لله طول حياة المدير يساعدنا على عملنا. لحظة المرشد العام لجماعة أنصار الإسلام لفضيلة الشيخ محمد الأول لفضيلة الشيخ محمد الأول أموك تغمده الله برحمته آمين. سلام من المولى العظيم مكمل عليك يا شيخ محمد أول فريدك على في محمد أول وزدني نعما ربنا أنت أكمل وانا ما فاز مولدي لومكو ولو ديني نيلي بكو وابوكي وكلبي قال لا تبوك إنه لفي جنة الفردوس بلا أمن يجزى هويت مكام الأولياء تصوف أفا محمد الأول وتبوزك وهو لي يرون بحب النياسين مرشد المتفضل قل لك عزيزيه إبراهيم إياس بسر صلاة لفاتحية قد هوى جميع المزايا ولا طايا المكمل لقد صرت بالتكوى مناهج الكتاب وصرت إمام الكون في طليق المهيا ذو البشاشة لين العالمين المجمل كريم أجل لقدري سيتك شائع محا ظلمات الجانب الحاك يا عدل وأنت لشيخ لوكتي برها مسر وما أكصاف لورا أنت من مريد مثل التراب مريد مثل التربي من غير عدة وفي علمي كل الوراء يتعلل يا رباني أسوات لحسن لوكور محقق وتهيد جاء بالنسك يا شيخ أول وارثي مدير الشيخ ترى على البلاء وعيني على هذا الجواه تتكحل خليفة مولانا محمد أولي
wakaka ila ula arishi la tata awal uazika ya ishaku khaira khalifa ajabakum Allah alifa alifa sayo ishaka ndedu uazika ya ishaku khaira khalifa bangwilada bimauti fari de la asiri shaykh mubajjal anito wilani sadiki sadiki adebayo se muhammad rabi se muhammad rabi no andele andele takunduo akiramakum Allah sadiki America lati pade gbe yi akiramakum Allah America eni gbe Chicago ke gbe Chicago lati pade gbe yi banki sadiki Adebayo Muhammad Rabi'o Kathirun Arisika ya Mutafaddal Washairukum Abdul Raheem Aminukum Khadimu Limaulana Kamali Mukammal Khadimu Limaulana Kamali Mukammal Salatan salama linnabiyyi wa alihi wa ashabihi tura wa lirrusuli awwal wa ashabihi tura wa lirrusuli awwal alifa ajokole mo wi be mo be yin iku o se safu Sayyidina Umar radiyallahu ta'ala o ka tin fi sowo o ka re ti fi sowo nto ko be ni kafa bil maut wa aizan akiramakum Allah ko ma ba gbagbe ku njo kan wallahi la ashalifata fi umri alifan engbo min al awami maliku amra kusimani kozai mani yo dakugo mutana fiha bisukina kasri la yatari ila hamtu la hayati ti ashu sewu sewu muhammad al awwal wala tonta yin lowo nisin naam ni ba lowo n ko lowo nile ansukun ni pe baba ti gugu eyan wa n pe ti romu ko yin na ni o si tan na nu Allahu akbar baba ti mato joba ko to ko ya fi kisi ni o kari tani o ba fe lo na ofa yo wa bo mi lo njo na ni Allahu akbar si baba na mi wa n gbe sori wa n gbe ni ki so tan na nu talaila alimutama waraaka lama dohi kita wala akizari talibuka wala oku ama njose le layin re ba ba ronu si o sunku layin o sun eje wali mawata fadhikuri wa ma wara famini hu ma li adim bara lo mi ba wa ku na ba bra wu fi akiramakum awon mayan mayan ni be njogole naam won si ti pe seju me dogun le lo emi o si ma lo ma wa nbe yin Abab Rawi akiramakum Allah ma maliku Abdul Malik ikan awon ba le larbawa Abdul Malik ni won pe awon ni gbogbo eni tin awon akorin tin korin ni lulu hun ba won awon akorin tin yin leri kini sin tan Nigeria hun tan di mile ope ni awon na ni ti won jo na inu won ni Masdaquwa inu won ni Jariruwa abiya o so nle ti inu won akatalu wa karamakum Allah o wa pe won meta na to mo ni ko oba ni o le yin meta ta ti mo pe yi eni ko kan yin mo fe ko ko ri ko kan o ni kan na to ba si ko ko fi yin re ni ya mudahu nafsa o ko fi ki re ni ko mo fi ki emi oba karamakum Allah e bo eyin olori meta ta yi eni ko kan yin o ko ri ko fi ki re Koma fi ki oba ebun be te gba ebun ni o wa gbe owo kale bi ka pe 5 million rihanu la wa fa n pe rihan o gbe owo kan kale pe owo ye no ba pass nu yin owo lo lowo na
baba wa mukaddam ya awwal ngba ta wonu leni won ka itan lowo gbogbo gba ti won lo maka ti se ibrahim olorun bebe emi won ni no kusasiya odun keji le la dota ni fin tin lo maka odun o si di adota arafa to ni golaye allahu akbar emi won la jo wa ni umar ni mini beti rasul ni kusasiya leyin jaba da bi kubais mo yi lara baba wa muhammad al-awwal kupo eyi to wa pa mi le kun se urabi beyan ba bi mo tan wa wa omo re ni ekusulu se njo to bi mi ti aye ba ti njo to bi mi eyi ti won ri odanu eyi to ko ri odanu gbogbo nti baba wa fi re kun si njo to bi mi nbe dokita re lo gba ye won se usak e ko rin e fi kira yin e bu nbe ekorin awon ababra movie akiramakum allah awon akorin meta ni won awon akorin meta ababra movie akiramakum allah njo gbo naam akorin melo awon meta me ba be lo lowo ma kewu be ba de library baba wa lagege e ba me library baba wa lagege eni ti o ba kuro loku loku baba wa laye agba ati baba lagege te gbe ta kuro ni won allahu akbar ko si tin ka kala ni won laye afi ndoda eno ba so nkan mi won lowo yo pade allahu akbar bi moti ma sigari sin ni iti mbera ni baba lagege ati laye agba emi nikan ni mo mo kesi seja kesi seja kesi seja baba lo si wi fun mi pe emi koda awon iru ngba ti lo awon so ba nu yi ti daye o je wi be ko le ba mo kun mo sa gba un wo wa ko le mo pe mo sa gba re ni emi o ni ru ayo bun si olorun abdul maliki karamakum allah eyi tan pe ni jariru nu awon akorin jariru inu awon akorin eyi le mo akorin tin re ni lowo nigeria ni be mi ku obura awon yi na ni ababra uvi karamakum allah jariru wa jade mi tin bro nu naam jariru wa jade pe akorin le mi naam kilo wa wi an eli ko chiranu wa shuara ujariba wa lili katirani lili jariba shifa jariru la kori be ti mo gbo kan ni wasiu okan ni barista okan ni kini kan ti on fo kaluku lori ri ni aneli ko tiranu wa shuara ujariba jariru loko wa jale si wajo oba oni wo oba emi ti mo duro yi aneli ko tiranu emi ni ekikun emi ni ogun ti won fi wo nkan san wa shuara ujariba gbogbo awon akorin yoku ti melu wa yi jariba erin elekuru lara ni won jariba anali patiranu wa shuara ujariba ti je jariba wa fili kotirani lili jariba shifa awon so ogun ti a fi wo ekuru san lara eran odo mi lowa allahu akbar oba si wo obiri se ko yin re nu anali katiranu wa shuara ujariba wa fili katirani lili jariba shifa yaqul kullu wahid minkum baytan yamdahu nafsa eni kokan nu yin kokorin orin kan na ni ko si ko ko si bi yin re ni o nti jariru winu akhtalu bazi wa in takuzi qazamilati fa inni farasdaku ana ta'unu laisa lahu dawa oro ni keji ti o ba ni okorin ni to ye emi ni si gbe owo yi
bobe na ni faraza farazda farazda kuna wa bobe o wa bobe kilo wi wa itakuzi kasamilati fa inni ana atunu laisa lahu dawaun iwo to so pe wo ni ogun ti won fi wo ekuru san lare ran fa inni ana atunu emi farazdaku emi gan lagbaku emi ni emi ni gbona aye ohun gan ni gbona tohun daboyan laisa lahu dawaun ana atunu laisa lahu dawaun olohun farazdaku emi wa ni olohun ni olohun ni igbona igbona to wa logun la ilaha illallah ah oba wa mi ri bayi pe ah ah won na ri ra re yin wa itakuzi kazamilati fa inni ana ta'unu laisa lahu dawa'un akramakum Allah oloni kan ta ba bo be ana limatu alladhi ati alaykum wa laisa li haribi minhu naja'u wa laisa li haribi minhu naja'u ababrawi akramakum Allah olori kan ta wa le mi te ri ohun te ri anal mautu allazi ati alaykum ohun to won o kabiyesi ohun ni ku ti won wa pa gbogbo yin wa laysa li haribi minhu naja'u wa laysa li haribi minhu naja'u ababrawi ogbo ogbo lagbalagba fi won fun malu gbo wi be kaloku fe bode ababrawi akramakum Allah olohun ni ku to won wa ba gbogbo yin allazi ati alaykum gbogbo yin lo ba tan joko yin ohun ni ku to won wa ba yin wa laysa li haribi minhu naja'u wa laysa li haribi minhu naja'u ababrawi fi akramakum Allah na'am olohun ni ko na'am na'am baba wa lagege rahimahu Allah won fe se odun 25 americas won pase fun baba wa laja gba ni e ma bo a se bayi baba ni baba ti ti gboro o ma gba ni Allahu akbar gbogbo jama baba le ko ni baba tun se lagbaja oniyangi e pa le mi lagege emi mo drive lati ran ni wa gege Allahu akbar te ba lo won na ko le oro ti baba so ni 25 njo ti marka ti 25 e ba me wallahi la ashalifata fi umri alifa naam nigba won fe se adoto odun akramakum Allah baba pelu baba lojo se awon meje yin won mo ta won dipo olorun ba ke won amen ababrawi fi akramakum Allah nigba to wa wi be eleketa lohun ni ku anani mautu allazi ati alaykum wa laysa li haribi minhu naja'u wa laysa li haribi minhu naja'u ẹnì kan ò sí lè kò lè rí kò lè mú bọ́ lọ́wọ́ ikú ọgbọ́ kò sí ìbọ́ lọ́wọ́ ọkú kan lè hárì mímínú fẹ́ẹ́ ni ọba lóhun òun sá fún kú wọ́n ní kú ń bẹ́ lù báyìí ọwá lọ sára ọkọ̀ débẹ̀ náà ni nígbà wá borin débẹ̀ bàbá ọba ní ẹdúgbò o ti mọ́kẹ́ lórí àwọn ọ̀tà àkọ́kọ́ àti ẹ̀kẹ́jì wọ́n ni ọmọ gbówó lọ Allahu akbar ikú ẹnì kan ò ní bọ́ lọ́wọ́ ọkú àkú yìí náà ni ẹnu tí n fẹ́ sọ̀rọ̀ fún ni pé àwa tá a jẹ́ mọ́ khalifa wa khulafa àtàwa muridun ó dẹ́kun ọlọ́run jọ dáa fún ọ yọ dáa fún ọ bẹ́ẹ̀ bá lọ wo ìwé méjì èyí tí mo rí n ò rí kílẹ̀ fi ń tẹ̀ stapler pẹ̀lú ògùn ọlọ́run gbogbo ẹ̀yin khulafa ẹ̀yin ọlọ́balọ́ba kó dàwọn ó translate ẹ̀ fún yín róòlù tí baba wa mukadam la awwal play láyé limithli hadha fali amali la amilu ababrawi fi a'udhu billahi minash shaitani rajim bismillahi rahmani rahim limithli hadha fali amali la amiluna limithli hadha fali amali la
Amin. Inye tan se fida wa la jagba. Logidi se urabi wanjo na. Masha Allah. Ko si agbaye ti wo ti wa ba wa kedun baba. Pe ase ru baba yi ku. O ogorin odun ati marun la baba wa la jagba ro leko 85 years. Ni baba lo leko. Baba ko gbere olosun ni Jankara ni. Ko to gbe agbede. Ko to wa gbe number 15 Ojogiwa. Ka to wa jo gbe 97 Royal Street. Ka to jo wa ko 11 St John baba dinan. Limisil hadha fali amali li amiluna. Limisil hadha fali amali amiluna. Ni pari gbogbo eyin muridi ajan fun ilara nkan kan la nseju meji gbogbo emi ni muridi sheu tijani aba brawuvi akaramakum allah laysa tariqu an taqula tashaddukan gbangaw nam laysa tariqu bi an taqula tashaddukan ana kadiriyo o ana tijani kasuba nto allah boru ko ni tarika laysa ba wi laysa tariku bi an takula tashadduka ana kadiriyo o ana tijani koko wa bati ma se o koko wa bati ma se ale avab rawuvi akiramakum allah joji ma to koja yi mo so be je ma pe aflaz zahiduna afla zahiduna wal abidun ila jere je yuri ta suba idhil maulahu aja'u libutuna olo mo se ti wa na oda o azharul li ayuna lalila tahubba فانقضى ليله وهو سائرون امي اتورو اي شكلته عباده الله حتى حسب الناس ان فيه جنونا تجاني يقدريو امي تي مبا يي سو يي ابا براوفي وكو نو باجي تجاني يا eba npe ufuni jamia zamani funi jamia zamani fi hubbi shaykhi jani funi jamia zamani fi hubbi shaykhi jani ani ufuni jamia zamani adide fi hubbi shaykhi jani ufuni jamia samani fi ubi shaykh funi jami ahayati fi ubi shaykh tijani funi jami ahayati fi ubi shaykh tijani people tibia kaisi nani ababra uvi ufuni jami azamani ufuni jami azamani funi jami azamani fi hubbi shaykhi tijani funi jami azamani fi hubbi shaykhi tijani sewa mati jani la uli ulumu li gazira walaka shaykhi tijani لولي علوم لجزيرة ولا كشيخ تجاني آمين ادو كو ادو كو جماعة اون لا مولا اني كوكان اسي ما اي اني كوكان اسي ما اف اني كوكان اواتا تي ويا ما كاسي مي اني تي او بوسينو مالي اولون gbogbo ẹni wa yẹ ki won pẹlẹ ẹni yẹ ki won yẹ si ẹni yẹ ki won fi sa yejo ko ti o raye ki ọlọrun o fi ara gbogbo jẹmọ yi san lẹsan daada a wa lati foju kere ẹnikan joko yi a gba lati fi ẹnikan leri ẹnikan abi lati fi abuku kẹnikan ṣugbọn yi naa ri pe ijoko yi kọjá eto ẹworu muri international òun lójò kó lórí àkótí yìí anamọ̀sá àwọn àlùjájì lójò kó lórí àkótí yìí
be na wa lopolopo awon eyan tori be gbogbo eni ti o wa nbi gbogbo yin ki olorun oba ko gba yin laye ju bo ti ye ka gba yin laye lo amen eyin do be en ki eto to kun ni se ni lati fi khalifa shehu han adupa fun gbogbo jama ade dupe fun olorun wa khalifa situ ki olorun ko je ki run yo ponu islam